sẹ́lẹ̀ pàkíjì ọmọ yorùbá ókè tẹ bá rántí orí ilé ìgbàmọ̀pọ̀ ọmọ public school bí ara bá ìgbàgbọ́ bàbá wà lóba. We are the UB. Ayé o. You náà ṣe. Bàbá ìbára yẹ gbọ́ngbọ́n ní ṣóṣó orí ẹ̀. Ẹnì gbọ́dọ̀ má pè sí. School dẹ̀ dá nígbà tí mo ń sọ yìí. Ìgbà yẹn lẹ́tí bẹ̀rẹ̀ sí ní ṣe sí náà. Tẹ́ máa ṣe ẹ máa wẹ̀ yìí o. Ẹ máa ṣe òkòwò. Ẹ máa ta àlùwọ̀. Ìdí ọ̀rẹ́ ilẹ̀ yìí ló fi sí. Ibi ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ìbò nílì yẹn láti kékeré lọ́gbà ilé àgbà mi yẹn. Àwọn ohun tó bá kàwé ló wà ní wọ́n láyé ìgbà yẹn 1B 1C. Fún ọ̀dọ́ sílẹ̀ mi lọ ní sẹ́yìn lóṣù níta. A kọ́ ọmọ sílẹ̀ fún agbára tó kà ní kó. Ọlọ́run ṣáájú ọmọ kékeré òfẹ́ yí ọlọ́run kò wá. Ìgbà tí mo ń sọ ya yá ajá bí bàtà dípò dé. Èèyàn ẹyẹ fílà kí èlè gbígbà gbígbà kí àrúsá kí igi gbígbà gbígbà kí kéde hàn ní labalábá ní màálù ní ìlàkúdù òòrò ọ̀kẹ̀dẹ̀ ní pẹpẹyẹ ní àkúmí sí sábà sí sáàbò tí kábàkábà wúkúwúkú wí wàhálà yíyan àmọ́ràn àkẹ́bà lálẹ́ òòrò. Pọtumọ́tò òwòlò ìjọba ìjọba owó ni ọlọ́run náà fún. Ẹnì kan ṣoṣo ló ní ayọ̀rù ní gbogbo àdúgbò wa. Ayọ̀rù tí wọ́n ṣe bí ìyàgbá ẹni ìrádìẹ àkókò ayẹyẹ sí lórí ẹ̀ báyìí. Oo ojátọ̀ ojátọ̀ wọ́n máa ń ṣe pọ́kẹ́tì fún sí ní ìgbà ẹ̀yà máa fi ta méjì ní ìwé ẹ̀ ṣe rántí. Ó máa ẹ̀rọ ayé ìgbàlẹ̀ títí ṣàfà ti sọ kíláàsì sáré ní gbàdúrà. Pọ́ńtò pàmàlì sí ẹ̀ àbíbi àdàrà lòdò ní tọ́lẹ̀tì. Àwọn òyìnbó tí mo há fẹ́ yí nìyẹn. Tọ́ba fẹ́ bá tiwa ló wọ́n ló ti fi bàná wàhálà dé. Ebi tí mo ní bàná kúlà lọ. Àwọn àbá ojú mọ́ra ìsèbáyé owó náà ní ìsèbáyé lọ́wọ́. Ìsèfẹ́sù owó náà ní ìsèfẹ́sù lọ́wọ́. Ìsèkìrìyàn á ní kìrìyàn kọ́lọ́. Ìsèkìrú kọ́lọ́. Ìsèkìrú kọ́lọ́ lọ. Ìsèkìrú kọ́lọ́ yẹ sí. Bàbá ní sísì láwà àti fúlábọ́ọ̀lù mi wèrè kẹsẹ̀ ti kú. Wọ́n àárẹ̀ ìjọ aláwọ̀ ní ìsìlẹ́tọ̀ ìsìlẹ́tọ̀ wọn ni ẹni dá tó ń sá welcome to primary system olùkọ́ àgbàwé oníṣìṣẹ́ àádọ́kọ̀ ó kàn wọ́n ojú bọ́ọ̀lù ó bèrè lọ́wọ́ títsà wọn àti sùúrù lókè títsà wọn lè àkọ́kọ̀ ní ayé ṣọ́ títsà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣọ́ bọ́ọ̀lù tó kọ́ báyìí english lọ́kọ́ ọkùnrin wà bẹ́ẹ̀ ó ní bí àfòyìnlẹ́ anípìyà biggest oníṣìṣẹ́ anísìmàlà olùkọ́ àgbà ó ní òkè àní òkè á ó ní àá àní àá ó ní kí ló dé àní ìròyìn á ó sì bá túbọ̀ ọmọ ògbò ọmọ ní túbọ̀ dáwà padà sí ó ní ìwádìí tí sábà bá rò sí bó sí.